Ẹ máa retí àlejò ìbànújẹ́ láìpẹ́. Àwọn agbébọn kọ lẹ́tà sí wọn lọ́yọ̀ọ́. Inú àìbalẹ̀ àyà ni àwọn èèyàn agbègbè Ìkòyílé níjọba ìbílẹ̀ Oríire nípínlẹ̀ Ọ̀yọ́ wà báyìí pẹ̀lú bí àwọn agbébọn ṣe kọ lẹ́tà ránṣẹ́ sí wọn pé kí wọ́n máa retí àwọn láìpẹ́. Tẹ́ ò bá gbàgbé, agbègbè Ìkòyílé yìí ni wọ́n ti ṣekú pa àwọn aṣọ́gbó 5 ní Old Ọ̀yọ́ National Park ní ìletò Ọlọ́kà lọ́sẹ̀ tó kọjá. Ṣàdédé ni àwọn afurasí ọ̀hún ṣínà ìbọn bolẹ̀ níbùdó ìgbọ́kọ̀sí, eléyìí tí wọ́n tún pa èèyàn kan níbẹ̀ táwọn yòókù sì farapa yánnayànna. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe gbọ́, lẹ́tà méjì tí àwọn agbébọn yìí kọ ni wọ́n rí níwájú ilé kan ní Ìkòyílé, nínú èyí tí àwọn agbébọn sọ pé àwọn yóò bá wọn lálejò ní 20 tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun Túsídéé oṣù kínní ọdún yìí. Bákan náà ni wọ́n ṣèkìlọ̀ fáwọn èèyàn agbègbè náà láti múra dè wọ́n nítorí pé àwọn ń bọ̀ wá bá wọn lálejò ìbànújẹ́. Àmọ́ wọn kò tí ì fi òtítọ́ lẹ́tà náà múlẹ̀ bóyá ayédèrú ni àbí tòótọ́. Nínú àtẹ̀jáde kan tí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọláyínká Àyànládé fi síta ló ti ní lẹ́tà méjì ọ̀hún tí wọ́n kọ ní èdè Gẹ̀ẹ́sì àti Yorùbá ni àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lé lórí. Àyànládé sọ síwájú pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ náà Fẹ́mi Haruna ti pàṣẹ pé kí ìwádìí bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí lórí lẹ́tà náà.